يا فالق الإصباح ولا بقد جئنا. àti ìkàlẹ̀ àwọn àgbàlagbà ó bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn ọba wa tí wọ́n ń bẹ lórí ìjókòó bójú ṣe léwu kó mọ káyàn tó àní jáde nílé ìwẹ̀ ń hòhò wọ́n dájọ́ wèrè fún yàn. Inshallah. gbogbo àwọn ọba tí wọ́n ń bẹ lórí ìjókòó ọlọ́run dákun jẹ́ ọjà rẹ̀ mọ̀jẹ̀ fọlá pìtàn o. Àmín. ọlọ́run mọ̀ṣá wọlé àfàgbà lọ́dọ̀ rẹ̀ ọlọ́run. Àmín. ìkàlẹ̀ bàbá wa gba Gaothu Shabbab. Adamallahu hayatahu. ilé wọn la wáyé kíní kan bẹ lọ́wọ́ yẹn dákun ẹja ṣe pápá وأعلى الله كعبته ولم تغضب إذا أنا في العناء. àfáà kan ló mú kálámù tí iná rẹ̀ dùn tó sì kọrin tí àfáà. ولم تغضب ó ní kí ló dé. إذا wàlímà tẹ́gàdàb. ولم تغضب ó ní èsè tẹ́ ẹ̀ máa bínú. إذا أنا في العناء. wàlímà lámú tẹ́gàdàb. فكيف. àìrí kẹ́ bínú. amir ọlọ́mọ fi yín lẹ̀. آمين. ó ní tí èèyàn bá ń jẹ̀yà lọ́wọ́ àìrí kẹ́ bínú. bẹ́ẹ̀ máa ń ṣe dáadáa bẹ́ẹ̀ máa ń gbà téèyàn ń dààmú tí ń rà àrùn tí ń ṣe wàhálà tí ń ṣe bìtìlẹ̀ tí ń sẹ́lẹ̀ إذا أنا في العناء. inú èbí yín فكيف غضبت kí ni ń bí ọnu níwò lórí burúkú èèyàn kí ni ń bí إذا ọnu. أنا في الرخاء. bàtàkà bá wá dé àìgbà lọ́wọ́ àmọ̀ pé ṣe bá láǹfà ni wọ́n nípẹ́ kú wọn o. ولست بحثت àti wọ́ wèrè náà tó أو kéwì. فقر وهم. ṣé bọ́ ọmọ bọ́ọ̀lù ní sátífíkẹ́ẹ̀tì tó wá ní ṣe bí kéèkì kan náà lájọ ké ìwọ àtàwọn wo. لماذا أنت تبحث عن غناء. tí wọ́n bá fún ọ bá rò pé dá ọkọ rẹ kọ sọ ọ lè kọ́ ẹni tó bá yẹ ń di kí ó dákun ṣe pẹ̀lẹ́ mọ́ bu má sì pẹ̀gàn rẹ̀ tó o bá pẹ̀gàn rẹ̀ o lè má lálẹ́ o. لماذا أنت kódà o lè bímọ kọ́ mọ́ jèrè ẹ̀. تبحث عن غناء. ọba tó ní ẹ ló dé tó bá ti wá dé sọ́dọ̀ wa má ṣe ráyè o. لماذا أنت. sọ ma tó gbọ́dọ̀ fi bínú ẹ bá ń lọ sálẹ̀ òun yẹn ọjọ́ tí lọ tán bá ti dé o. رضاك أو إباؤك لا يفيد nítorí fún mọ̀ pé òwúlò nù. إلى الرحمن. mo bọ̀ rìdọ́ uka. رضاك sọ́rin tí Gaothu Shabbab ń ṣe bóyá ọyọ́nu o. أو إباؤك لا يفيد. àbọ̀ ọyọ́nu bóyá ní sì tún bí ọ náà. لا يفيد gbogbo nǹkan ṣe yẹn ò ní túmọ̀ kódà kò إلى wúlò. الرحمن. bínú síbi tá a wà wà láyà ó jì ọ́. الحمد لله رب العالمين. ẹ ṣe fáwọn akẹ́kọ̀ọ́ yẹn ní dààmú láéláé. àmọ̀pẹ́ ìbínú àmọ̀pẹ́ ìbínú ẹ ṣeun gan ẹ ṣeun. ẹ ṣe ẹlọ́gbọ́n mọ̀ lóyún. ẹ dákun ìtàbí rándọ̀pù rẹ̀ nísìnyí gẹ́gẹ́ bí wọ́n ti sọ gbogbo àwa oníkọ̀sọ́ ìdí tó kù ẹ má jẹ́ kí a bínú. ẹ má jẹ́ bínú ó lè padà kàn wá bọ́ I promise. ẹ dákun nísìnyí afa wa.